Ogun ayele, ogun ayele o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbemi nija o, jàjọkọ. Ogun ayele, ogun ayele o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbemi nija o. Ìpọ́njú ayé mi tó gẹ́, ó ti tó gẹ́ o. Tábà ló tó nílò àsinmi, tí ọba wáyé ò máa sinmi ni. Olúwa fòpin sí ìbànújẹ́ mi o, Ọlọ́run aráyé wá ràn mí lọ́wọ́ o, wá ṣẹ́gun fàyànfẹ́ rẹ o. Àṣebí ogbógun láyé, Ọlọ́run nìkan lógun àṣebí. Ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́sẹ̀ bàbá gbà mí o, Elédùmarè o. Mo bójú wáyé, ayé ṣamálá, málámálá. Òkùnkùn ṣubọ́lẹ̀ biribiri, onílé apá ọ̀tún òró rere sí mi. Ìmọ̀ràn ìkànnì tó sì ń gbà dàbí ẹni dà tí fokùn ọ̀gẹ̀dẹ̀ pọ́mọ́rogún. Gbogbo ìlùbàjẹ́ tó ta lù Ọlọ́run máa jẹ́ ọdún. Gbogbo ẹni tó ń lùlùbàjẹ́ lórí ayé mi àti kò ní dùn ó, tó bá dẹ̀ dùn àwọn ló máa jó sí, ọkọ wọn ló máa jó sí, àwọn ọmọ ló máa jó sí. Bẹ́ẹ̀ ni Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé, gbà mí Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ ìṣòro ayé látòní lọ. Ogun ilé wa le, ogun ilé wa le, Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa le, gbà mí Olúwa, Olúwa gbà mí o lọ́wọ́ gbogbo ogun ayé mi. Ogun ayé mi máa jáde lọ, máa sọ fún bẹ́ẹ̀, ó létí ó gbọ́nà. Ogun ayé mi máa jáde lọ, jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní kó jáde lọ o. Ogun ilé wa gbọ́rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Ogun ayé máa ń pogun ogun níjà Ọlọ́run. Ogun ayé mi kì í ṣe tèmi, ìwọ ló lógun Ọlọ́run wá jẹ́ agun Olúwa. Gbogbo ogun tó ń lé mi tí ó padà, bàbá gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́, kí wọ́n lè mọ̀ pé mo ní ọ ní bàbá o. Babaláwo ní báwọn rúbọ oṣó, oníṣègùn ní báwọn rúbọ àjẹ́. Ogun aláròká, àní pé Ọlọ́run nìkan ló lè bá ní ṣe. Àmọ́ mo ní bàbá kan, Jésù lórúkọ rẹ̀, mo ní bàbá kan, mo ní bàbá olórí ogun, gbogbo ogun pátápátá ni bàbá lè ṣe o. Mo mọ̀ ọ́ Olúwa, mo mọ̀ ọ́ dákúndábọ̀ wá ṣèbánu láyé mi. Gbogbo ọ̀tá tó rọjọ́ mi pé mo ṣẹ̀wọ̀n o, bàbá rọjò ara lé wọn lórí. Gbogbo ẹ tó rojú èmi àti ẹkiri tán láṣẹ àwọn, Ọlọ́run máa rọjò ara lé wọn lórí, ó máa fi iná ọrùn wọn dànù láìsí àánú. Gbogbo ẹni mórúkọ èmi àti ẹ lọ́lé babaláwo, lọ́lé oníṣègùn, lọ́lé yẹ̀mílò tó ń gbé àwòrán wa, àwòrán àwọn ọkọ wa, àwòrán àwọn ọmọ wa sórí pẹpẹ òkùnkùn. Ara iná máa fà wọ́n ya ni, sọpá ara iná máa fà yín ya ni lórúkọ Jésù. Ogun gbangba, ogun ìkọ̀kọ̀, gbogbo ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ibikíbi tógun gbà wá ó máa borí. Ogun sọ́bẹ̀, ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ibikíbi tógun gbà wá ó máa borí. Ogun èmi ò ní jagun bógun lọ, Àjàyè èmi máa fogun ayé mi jà o. Àjàyè Dáfídì jagun ó ṣẹ́gun o. Àjàyè èmi máa fogun ayé mi jà o. Àjàyè Olúwa ṣẹ́ gbogbo ogun tó ń jẹ ayé mi fún mi. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀ọ̀kún. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé ọkọ, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé àná, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé bàbá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé ìyá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ibi iṣẹ́, ogun inú ìjọ, ogun èèyàn mímọ́, ogun èèyàn mímọ́, ogun amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni, àṣeni tó bá ní lérò, ogun alárùká, gbogbo ogun tó ní òun ní jẹ́ kí n lọ, gbogbo ogun tó takùtì ayé mi, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun àìláyọ̀ láyé, àìrọ́mọbí, àìrọ́kọfẹ́, àìráyání, àìríṣẹ́ lọ́wọ́, àìtẹ́gbẹ́, àṣetì, àmúbọ́, ìjákulẹ̀, ìkùnà, orí burúkú, àṣetì, gbogbo àfààtú, àléèbá, gbogbo ogun àìsàn, Olúwa bá mi ṣẹ́. Gbogbo ogun tó ní kí n fò kí n níṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, alógun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́. Ìrókò tó gbàbọ̀ de bíbẹ́ la ó bẹ́ má bẹ́ dànù. Ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́. Ìrókò tó gbàbọ̀ de bíbẹ́ la ó bẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ má kọ́, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́. Má gbà fún Olúwa. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́. Gbogbo ogun tó lélele jọjọ́ orí mi lọ, gbogbo ogun tó bá mi dàgbà bí mo ṣe ń dàgbà, Olúwa bá mi ṣẹ́wọ́lẹ̀ lónìí. Ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe. Gbogbo ìdààmú tó lélele jọjọ́ orí mi lọ, Jésù olùgbàlà bẹ́ mi gbẹ́sẹ̀ lé.
ọba mímọ́ jà fún mi o, jà fún mi o, níbi gbogbo tí wọ́n ti ń perí mi níbi ní àgbáyé, olúwa jà fún mi o, jà fún mi o, nílé bàbá jà fún mi o, bàbá jà fún mi, nílé ìyá jà fún mi o, níbi iṣẹ́ mi jà fún mi o, nílé ọkọ mi jà fún mi o, ibi tí mo ti fẹ́ ọkọ, ibi tí mo ti fẹ́ aya, ìwọ náà máa sọ tiẹ̀, níbi gbogbo tí wọ́n ti ń perí mi níbi nílé bàbá, nílé ìyá, níbi gbogbo níbi tí wọ́n ti ń perí mi níbi àgbáyé, olúwa lọ jà fún mi, olúwa jà bí iná, olúwa jà bí àrá, olúwa jà bí ìjì. Ìjà yìí tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ìjà yìí tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ síbẹ̀ gbéra gbéra lórí ọ̀rọ̀ ayé mi, olúwa gbéra, májẹ̀mú gbéra lóde ọ̀run, gbéra gbéra, májẹ̀mú gbéra lóde ọ̀run, májẹ̀mú gbéra lóde ọ̀run, májẹ̀mú gbéra lóde ọ̀run. Lónìí ọlọ́run máa jà fún mi àti ẹ. Ipá mi ò gbé olúwa, ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká. Ipá mi ò gbé, agbára mi ò gbé. Ọlọ́run mi ẹ dìde fún ọwọ́. Àní ipá mi ò gbé, ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká. Ọlọ́run mi ò ẹ dìde fún ọwọ́. Ọlọ́run mi ò ẹ dìde fún ọwọ́. Ẹ dìde fún ọwọ́. Ẹ dìde fún ọwọ́. Lónìí ọlọ́run máa jà fún èmi àti ẹ. Ó máa ṣẹ́ gbogbo ayé wa ní àṣẹwẹ̀, ló máa dojú wọn bolẹ̀, ó máa run wọn wómúwómú. Èmi àti ẹ máa láyọ̀ lórí ilẹ̀ alààyè, a máa ní sinmi, ọ̀rọ̀ a máa níyanjú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa máa níyanjú, ìṣòro ayé wa máa dóhun àmúpìtàn lórúkọ Jésù. Máa láyọ̀ lórí ilẹ̀ alààyè, ìwọ náà máa láyọ̀ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.